Awuzu billahi minash shaitani rajim. Bismillahirrahmanirrahim. Please continue to subscribe. And that is subscribe, may God continue to be with you. And that is subscribe, ẹ jọ̀ọ́ ẹ bá wa subscribe. Láìpẹ́ èèyàn kan bí mi léèrè ó ní as husband and wife pé ìgbà mélòó ló yẹ kí ọkọ àtìyàwó máa ṣeré ìfẹ́. Yes, that is in a week. Ìgbà mélòó ló yẹ kí wọ́n máa ṣe in a week? Well, kí n kọ́kọ́ sọ ná, Azaratu Ali in his bosom as a Muslim, ó sọ wípé maintain ìbálòpọ̀ to a bare minimum, in quotes, to a bare minimum, nítorí fún kíni kíyàn lè bá ní good health for a very long time. Bí wọ́n ṣe sọ nìyẹn. Wọn ò sọ wípé ẹ quit, wọn ò sọ wípé ẹ ṣe púpọ̀. Islam sọ wípé wọ̀ntúnwọ̀nsì nìkan, gbogbo ẹ̀ modest. So ìwọ àti ìyàwó rẹ ni ṣó yẹ mọ́ sì compare ara rẹ pẹ̀lú ẹlòmíì. Àwọn míì tí ẹ rí jọ́ kan wọ́n lè ṣe lẹ́ẹ̀mẹ́ta ńjọ́ kan, àwọn míì wọ́n lè ṣe lẹ́ẹ̀mejì ńjọ́ kan, àwọn míì wọ́n lè ṣe lẹ́ẹ̀kan ńjọ́ kan, àwọn míì sì ní even in a month ẹ̀ẹ̀kan ni. Ẹ̀ẹ̀kan tó bá dẹ̀ ṣe yẹn wọ́n máa rí pé àwọn ṣe ó lámì làkà. Ṣó yé yín? So ìgbà tó bá ìwọ tó jẹ́ pé ó ní 1 month ní ẹ tó dẹ̀ ní tó jẹ́ pé ó lápẹẹrẹ ó milẹ̀ kìkìkìkì, ó wá fẹ́ mọ́ compare pẹ̀lú ọ̀rẹ́ rẹ bóyá òun tó ń ṣe ojoojúmọ́ bóyá ó ní swẹ́swẹ́ ni. Èmi ò sọ wípé categorically pé ó ní swẹ́swẹ́ ni o, but mọ́ compare. Nǹkan tó máa ṣe ni pé understand your system, know what you want. Ó ń ṣe lẹ́ẹ̀mẹwàá lójúmọ́, ṣé túláàsì ní kí wọ́n ṣe lẹ́ẹ̀mẹwàá lójúmọ́ ni? Know yourself, you understand? Ẹ mọ́ para yín. Lóòótọ́ a ní nǹkan tó dáa ni, nǹkan dùnnú ni, nǹkan ayọ̀ ni, nǹkan tó máa ń jẹ́ kẹ́mi gùn gan ni. In fact tó bá ṣe pẹ̀lú olólùfẹ́ rẹ tó ń ṣe tó ń gbádùn rẹ̀ tínú rẹ̀ ń dùn sí i, ṣó yẹ tí wọ́n dẹ̀ ń yìn ẹ́ lórí ẹ̀ wàá fẹ́ ṣe. In fact ó lè pa hypertension. Èèyàn kan tún bèèrè lọ́wọ́ mi pé ṣé ó máa ń pa hypertension. Ó máa ń pa hypertension tó bá ṣe pẹ̀lú ìdùnnú. Bẹ́ẹ̀ tó bá ṣe pẹ̀lú túláàsì tó jẹ́ pé ìyàwó tó ń bá ṣe gan ò nífẹ̀ẹ́ rẹ̀ mọ́, ó kàn ń ṣe bẹ́ẹ̀ ni pé túláàsì wàá ní hypertension lórí ẹ̀ gan. Ok, ẹ̀yin èèyàn ṣé ẹ rí pé ọ̀rọ̀ mi ti pín sí méjì nísìnyí, ó ti di méjì. Èèyàn kan sọ fún mi pé ìgbà mélòó ni èèyàn máa ṣe, mo ti ń address yẹn lọ́wọ́lọ́wọ́. Ó wá mú mi já sí pé ṣé ó lè cure VP tí ìbálòpọ̀ pẹ̀lú ọlọ́kọláya, ó lè cure hypertension tí o bá nífẹ̀ẹ́ sí nǹkan tó ń ṣe, ó lè cure hypertension tó jẹ́ pé ìyàwó rẹ tó ń bá ṣe yẹn ó nífẹ̀ẹ́ rẹ̀, ó nífẹ̀ẹ́ gbogbo ìbáṣeré rẹ̀. Ìbálòpọ̀ wa àti ìyàwó rẹ ìfọ̀kànbalẹ̀ ló jẹ́ fún ẹ. Ó sì lè fún ẹ ní hypertension, in quote mo sọ, ìbálòpọ̀ lè fún ẹ ní hypertension tó bá jẹ́ wípé ìyàwó rẹ tó ń bá ṣe òun. Ṣó yé yín? Because àwọn ẹlòmíì kan náà ṣàánú wa ní pẹ̀lú ìgbéyàwó àti àdírẹ́sì tẹ́lẹ̀ náà. Ó lè jẹ́ pé bó ṣe ń ṣe yẹn ìbànújẹ́ ọkàn ló fi ń ṣe. Ó lè jẹ́ pé bó ṣe ń ṣe yẹn túláàsì ló fi ń ṣe. Ó lè jẹ́ pé bó ṣe ń ṣe yẹn ó jàgàjàgà jìgìjìgì bínú ìbànújẹ́ gbogbo ẹ̀. Ó bá ṣe tán gan, ó bá jí láàárọ̀ gan inú ọmọ bí ẹ. Irú yẹn ó fẹ́ hypertension. Irú yẹn kò lè release any happy hormone. The only hormone tó máa release fún ẹ náà ni hypertension. Ó la fi sọ wípé ẹ fẹ́ ṣe ìbálòpọ̀, má ṣe ìbálòpọ̀ túláàsì. Ṣe ìbálòpọ̀ pé ó wá láti ọkàn ẹ. Ṣe ìbálòpọ̀ pé inú ẹ dùn sí. Nítorí ẹ̀ la fi sọ wípé ẹ nífẹ̀ẹ́ ìyàwó yín tọkàntọkàn. Kí ló ń dààmú yín, kí lẹ̀ ń bá ká? Ẹ nífẹ̀ẹ́ ìyàwó yín, ẹ bá ìyàwó yín ṣeré ìfẹ́ níbi tó ti dáa. Ẹ bá ìyàwó yín ṣeré ìfẹ́ níbi tí ara yín gan sì sọ fún yín pé inú mi sì dùn sí nǹkan tí èèyàn tó gbé mi wọ̀ yìí tó ṣe nísìn. Ẹ bá ìyàwó yín ṣeré, tẹ́ bá ṣe kán, tẹ́ bá sùn báyìí gan, tẹ́ wọ́n bá lọ measure blood pressure yín gan, wọ́n ló ti wálẹ̀. It's a solution for VP. Tẹ́ bá ṣe ní ọ̀nà tó yẹ, tẹ́ ṣe dáadáa, kìí ṣe pé ti túláàsì. Ẹ̀yin kan sì yìí
ọ̀tọ̀, ìyàwó tẹ́ fẹ́ràn ọ̀tọ̀, ìyàwó tẹ́ fẹ́ràn ọ̀tọ̀, èyí tẹ́ fẹ́ràn tẹ́ bá ṣe inú yín ó dùn, èyí tẹ́ sì fẹ́ràn yẹn hypertension. Why not address this issue and love them equally? Bọ́lá ṣe sọ, ìwọ tó wá sí mọ̀ pé o capable láti nífẹ̀ẹ́ obìnrin méjì papọ̀ dípò tó mọ̀ ṣèbálòpọ̀ tó máa fún ẹ ní hypertension, don't just try láti fẹ́ méjì. Ọyọ kan rẹ ti tó, ọyọ kan ti tó. So bí mo ṣe kọ́kọ́ sọ lára kọ́kọ́ ṣóyè yín, ó ní pé o lè compare ara rẹ sí A àbí Mr. B. Know your system. Bẹ́ẹ̀ tá bá ní ká follow ẹ̀ normal, at least once a week ti tó, one a week at most two a week. Bẹ́ẹ̀ ẹ̀yin ò sọ pé àwọn kan ò ṣe ní lẹ́ẹ̀mẹ́ta o. Tó bá ṣe lẹ́ẹ̀mẹ́ta bára rẹ bá gbé, alhamdulillah, gbígbàdúrà ni. Tó bá jẹ́ pé ẹ̀mẹ́rin gan, kódà kó jẹ́ pé ẹ̀mẹ́ 20 lọ́sẹ̀, alhamdulillah, ẹ mọ́ compare. Àwo ò ní agbára kan láti sọ wípé mélòó tó yẹ kẹ́ ẹ ṣe lélẹ̀. Ara rẹ ni kó bá sọ̀rọ̀, ara rẹ ni kó bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà sì ni mo ti sọ wípé Azarat Ali in his busan, wọ́n ní wọ̀ntúnwọ̀nsì ní gbogbo ẹ̀, everything wọ̀ntúnwọ̀nsì. Bẹ́ẹ̀ mú mi lámùjù náà ó máa pa yín. Oúnjẹ tó bá fẹ́ràn jù bó jẹ́ lájẹjù ó máa yín ẹ lọ́rùn. So that is mo mọ̀ pé ọ̀rọ̀ díẹ̀ là ń sọ fọ́mọlúàbí. Tó bá dénú ẹ̀ ó ṣe kí ni, ó dodidi, ìwọ ló mọ̀. Understand your body, understand your system. Tó bá jẹ́ pé system ẹ̀ like jojoojúmọ́ every minute, alhamdulilayi, gbígbàdúrà náà ni, inú ló mọ̀ ọdún apátájọ́ òfin tán náà ni. So a lè stop ẹ̀. Àwa kan sọ tiwa ni, bóyá ọyọ kan, bóyá méjì, bóyá mẹ́ta. Àwọn míì ẹ̀kan lọ́sẹ̀. Òun náà mo sọ fún yín pé àwọn kan ẹ̀kan lóṣù tí wọ́n dẹ̀ ṣe tó lámìlaka tó ní sign. You understand? So oníkálukú ní bọ́lọ̀ ṣe yọ̀ǹda fún. Bọ́lọ̀ bá ṣe yọ̀ǹda fún ẹ, mọ̀ ṣe lọ bẹ́ẹ̀. So far tó bá ti kó báyàn, tó bá ti kó bára rẹ, ṣóyè yín, mọ̀ ṣe rà níyàn rẹ lọ ní fàkásí. Kí n tó parí fídíò yìí, ẹ mọ́ gbàgbé Arrohoof travels and tours. Ṣóyè yín, tẹ́ bá fẹ́ lọ anywhere in the world, anywhere, mo fún yín ní words mi, anywhere, ẹ pè wọ́n, nọ́mbà wọn òun ni mo kọ sí ọwọ́ ìsàlẹ̀. Nọ́mbà wọn ni mo kọ sí ọwọ́ ìsàlẹ̀. Nọ́mbà ti tèmi ló wà ní ọwọ́ òkè. Ẹ tún wá mọ́ gbàgbé ọmọkùnrin tí Ọlọ́run yọ̀ǹda orin tó ń kọrin. Anybody lè ràn lọ́wọ́ láti gbé sókè. Ẹ bá ń fà lọ́wọ́, kẹ́ fà lọ́wọ́ sókè, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Olamide Blakson, ṣóyè yín, mo tún lè fi orin ẹ̀ méjì sí ẹ̀yìn. This is on point by 2, using my words for others. Bye for now. Blakson, baby.
Mon gara bí ọ̀ràn mi yàn, mo ń dẹ́mọ bí òkun. Mo ń love life tí mo ń live, mo ń dán bí dán. Bàtà mi àjẹ́, ìgbélé mi nínú ojú kò ní bàjẹ́. Ìjà ọkàn ìjà ojú mi kò sí problem. Ẹ̀jẹ̀ wọ lójú mi ju tẹ́lẹ̀ no problem. Ọ̀gbẹ́ni fire for fire mẹ́, fire for fire mẹ́, fire for fire mẹ́, fire for fire mẹ́. Fire for fire, man. Mo strong beat the rock, mo stubborn beat the goat, mo smell beat the pep, me I beat the billionaire, mo fat beat the land. Malama, God call me Jabi Alama, come fresh with my job, my groove with my guns, no temper change, history chop with them bloods. Malama baby do, be do, be a do, mo drink.